kuma sai sanu en ko kan wa ni ikede ti a fe kede yi a fe kede fun awa ti a wa nkale ati awon ti won gbo wa ti won wa ni online awa ta n wo wa lowo lowo bayi ata awon ti a awon na kan gbo hun wa ni boya bi awon obirin lapojuwe ati awon elomi na to ye ko won lanfani ati ma wo wa gbogbo eni ti o hun wa yi ba n de odo won oun na ni a fe se ikede alalubarika yi si odo won ikede orire ni to je si pe ti n ba kede tan ayi ti o da mi lojuju na ni pe oun kaluku ma so jazakumullahu khairan fun mi ya e ma se ohun ti e se ikede yi kọlọ́wọ́ bá kó mọ́ ṣàgbà ní ìjọsìn lọ́wọ́ tèmi náà mo mọ̀ pé bí mo ṣe ti sọ yẹn a mọ̀ wò pé irú ìkéde wo wá ni ó fẹ́ jẹ́ gbogbo àwa tí a jọ wà ní online tá ń wò wá àtàwa tí a wà ní ìkàlẹ̀ báyìí náà ẹ dákun ẹ bá wa ronú sí àìkéde yìí ṣe ti rí dáwúrọ̀ tí a ń ṣe yìí dáwúrọ̀ tó yẹ pé àwọn tí wọ́n gbé kalẹ̀ àwọn náà ni ìsàlẹ̀àṣà salafi brother ó jẹ báyìí nísìn pẹ̀lú ìrànlọ́wọ́ ikọ̀ kan tá ń pè ní jamiu salafiya ó jẹ báyìí nísìn jamiu asalafiya eléyìí tí sheikh wa alkarim abu abdullahi ejigbowi tí wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀ kọ́lọ́mọ̀ bá kó má ṣàbá fi albarka sí àkójọpọ̀ náà so jamiu asalafiya tí ó ti fìgbà kan jẹ́ daru salafiya tó jẹ́ sí pé orúkọ jamiu salafiya òun náà ni orúkọ tí ó wà tó jẹ́ formal name báyìí ó ti yẹ báyìí nísìn tó wà official tí a dẹ̀ ti register lọ́dọ̀ àwọn cac jamiu salafiya so ó ti tó bíi ọdún bíi mélòó kan sẹ́yìn tí a ti ń ṣe ìgbìyànjú láti ní odidi masalasi kan gbòógì fún ikọ̀ yìí kọ́lọ́mọ bàdíkẹ́ ọlákùnmọ́ ń ṣàjẹ́ kí èrò wa kó wá sí ìmúṣẹ mọ́ṣà wọlá pé lórí títí ẹ̀ òun náà ni so àwọn challenges kan tá a mọ wá ń rí àwọn ìpèníjà tá a mọ rí láwùjọ wa òun náà ni pé àti kọ́kọ́ ti ẹ̀ rí ilẹ̀ tá a kọ masalasi sí ó máa ń fẹ́ dàbí ìgbà tó máa ń fẹ́ di problem nígbà tó bá já sí pé ibi tá à ń wá ilẹ̀ sí ibi tí a ti gbèrò kí dáwà kó sàǹfààní dáadáa ní ìgboro àwọn náà ni nínú ká mọ̀ tiẹ̀ rí rárá àbí ká rí kó wá jẹ́ pé owó tá fi rà á owó yẹn ò ní agbára so alhamdulillah a wá rí ilẹ̀ kan fún jamiu salafiya tí a fẹ́ fi kọ́ masalasi tá a pè ní jamiu salafi masjidu jamii asalafiya kọ́lọ́mọ bàdíkẹ́ ọlákùnmọ́sà jẹ́ kó wá sí mọ̀sẹ̀ so masalasi sunna òun náà ni yóò jẹ́ insha allahu ta'ala masalasi tún mọ̀ pèpè lọ sí ojú ọ̀nà ọlọ́run ọba allah subhanahu wa ta'ala láwọn àfa tí wọ́n jẹ́ àfa sunna tí wọ́n dẹ̀ sí fẹ̀mí balẹ̀ sí tí èsì àwọn àfa dàrúdàpọ̀ so àdúpẹ́ fọlọ́run ọba lórí ìdára yìí so a ti wá rí ilẹ̀ kan tí a fẹ́ rà láti kọ́ masalasi síbibẹ̀ so gbogbo owó tá a nídi tá a fi ra ilẹ̀ náà papọ̀ mọ́ foundation bí ìdìnnìlá ó wá ń lọ jẹ́ 6.5 million tẹ́lómi bá gbọ́ orúkọ owó yìí yóò kàn pòṣe ni tẹ́lómi bá sì gbọ́ yóò kàn yanu ni ẹ ti mọ ẹni tó pòṣe sí ẹyìn tí mọ ẹni tó yanu sí so ẹni tó yanu sí òun òun gbọ pé owó yìí ṣe wá pọ̀ báyìí so ó ti yẹ níbi tá a ti ń rẹni ti ń rẹrìn ibẹ̀ láti ti ń rẹni ti ń sunkún ibẹ̀ náà láti rẹ lómi tí ó ní 6.5 bò owó yìí ti kéré owó ìdákọ̀ọ́mù ni chicken change so òun náà ni so gbogbo owó bá ṣe lè wù kó rí yálà ẹ̀yin tẹ̀ yanu náà ni so abẹ́yìn tí ẹ sì pòṣe náà ni ẹ dákẹ́ sọ òṣè yín dòdòdò ẹ̀yin tẹ̀ sì yanu náà ẹ má sọ ìyanu yín dòdòdò ó ti yé báyìí nísìnyí ìrànlọ́wọ́ yín gangan òun náà ni a nídi
So 6.5 million òun ni a nídi láti gbé mọ́ṣáláṣí tó jẹ́ ilé Ọlọ́run fún Jamiu Salafiya láti gbé dìde. So gbogbo owó tá a ti wá rí báyìí òun náà ni 1.4 million. Ẹ̀gbọ́n àwọn èèyàn ti gbìyànjú gan fa, ó ti di 1.5 báyìí. Amọ̀dúpẹ́ fọ́lọ́run, àwọn èèyàn ti gbìyànjú o, a ti rí 1.5 million. Alhamdulillah. So 1.5 million tá a rí hun gérégé owó tá a nídi báyìí 5 million ni, tí ò jálétí, tí ò dí, tí ò sì lé 5 million òun la nídi báyìí. Tá a dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kó wà nínú wa yìí, ẹni tó lè bínú gbé 3 million kalẹ̀. Àwọn kìíní yóò sì ṣe pọ̀ sí. Ẹ má bínú ẹ̀yìn yẹn wá o, epo tánú ẹ̀rọ tí mú epo wọ ibi tí òun ó ti mọ̀ lọ sókè ni o. Ṣé ẹ dáhùn kẹ́ má bínú? A mọ̀ pé wọ́n ti ṣe padà. So a ti wá rí 1.5 million báyìí alhamdulillah. Million naira ni o, kì í ṣe dollar. So a ti rí 1.5 million naira nísìn. Ẹlẹ́kùn ta ló wà ń bẹ̀? Epo gbọ́dọ̀ tán o, epo bá tán ojú ti gbogbo àwa tá a jòkó yìí o. Bí iṣẹ́ Ọlọ́run ọba Allah, kò yẹ kó rí báyẹn wallahi. Ẹ jẹ́ kí a mọ̀ sọ́lọ. So àwọn Yorùbá sọ pé nkankan la di ẹ̀yìn jẹ tẹ́lẹ̀ ká gbàdo tó dé. Ṣé ń gbọ́ lẹ́yìn? Kó tó di pé. Naam. Eléyìí ẹ̀ ní pé léyìí. Ẹ mọ̀ gbọ́ inshallah ta'ala. So Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó mọ́ sá sẹ́nu kankan wa lẹ́sùn olú. Ó sì lè jẹ́ pé àwọn tó yẹ kán gbọ́ náà wọn ò gbọ́ òun o. Ẹ dáhùn tọrọ Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀yìn. Ẹ dákẹ́ mọ́ gbọ́, mo fọlọ́run ọba bẹ̀yìn. Ẹ dáhùn tọrọ Ọlọ́run. Torí a ó lè padà di pé èmi ò gbọ́ ni, a ó sì wá dùn mí tí ń gbọ́. Tí n bá gbọ́ ni ìbá ti sáré ṣeré, ìbá ti sáré ṣe something. So mo rò pé ẹ ti mọ gbọ́ díẹ̀ díẹ̀ báyìí. So à ń bùkátà sí ìrànlọ́wọ́ fún ilé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Eléyìí tí a fẹ́ gbé kalẹ̀ tó ṣeéṣe tó jẹ́ sí pé tó bá yẹ pé a ti rí ilé Ọlọ́run ọba yìí gbé kalẹ̀, irú àwọn ètò tá a máa ń ṣe yìí ó láìkìlì kó yẹ pé bẹ́ẹ̀ gan ni a ti máa ṣe. Tó bá jẹ́ sí wípé irú ilé Ọlọ́run ọba báyìí, ilé Ọlọ́run ọba tó yẹ pé kò ní níkọnukọ́họ̀, àwùjọ wa yìí ó yanilẹ́nu débi pé wàláì àtúnra àwọn mọ́ṣáláṣí oníkọnukọ́họ̀. Kódà ó tún wà láàrin àwọn súnná. Ìyàgbọ́n tó bá dákọ̀ mọ́ṣáláṣí kan táwọn náà dẹ̀ mọ̀ pé nípìnlẹ̀ wọ́n ní mọ́ṣáláṣí súnná ni, àmọ́ ó tún wá jẹ́ mọ́ṣáláṣí kọnukọ́họ̀. Àwa fẹ́ gbìyànjú àti gbé mọ́ṣáláṣí tí ò ní mọ́ṣáláṣí kọnukọ́họ̀ kalẹ̀, tí ò ní tó yẹ pé názọ̀rù kan kò ní ṣe kí ni o, kò ní wà ńbẹ̀ ìlà názọ̀rù khayrin, àyàfi názọ̀rù tó dáa òun náà ni yóò wà ńbẹ̀. Mọ́ṣáláṣí tó yẹ pé gbogbo àwọn mùsùlùmí náà lálẹ́ ṣe kí ni o, òun náà lálẹ́ ní. Kò sí pé bóyá tó bá wọbẹ̀ ni ó mọ̀ wá sọ pé ibo ló ti wá ẹgbẹ́ wo ló ń ṣe tàlàfáà rẹ̀ tàlẹ́ntì kan kéwú. So mọ́ṣáláṣí yóò jẹ́ mọ́ṣáláṣí gbogbo sáláfí tó bá ti gbádùn. Ẹ pé ẹni tí ó bá jẹ́ pé bóyá lọ́nà kàbọ̀ àìdíkà àbídì kejì kò gbádùn, tó bá ti fi lè rí ńbẹ̀ ó fẹ́ wá gbádùn ni. Mọ́ṣáláṣí tí yóò jẹ́ mọ́ṣáláṣí ilé ìwòsàn fún àwọn oníranran àìsàn bídíà
بإذن الله الواحد القهار بي انتا اكبرو بلو رو اوان مسالة سي يني مسالة تو يكوي سالفية يو تي نراتنا دادا قلوم با لكي لكم اكبيا قدا جسيا بروبا شيخ وا ايجيبو لوري اوان اكبيا جوي تو يورو اوان يلا انري تامي وان با لكي اوان لي وان نثبات وان استقامة ولا نزكي على الله احد تو اوباني ني يرو اينا اتي باوان تي سكبكا فالحمد لله يروى ان كتاري لودو وانا للي هذا يقول لودو النبي صلى الله عليه وسلم انتين جاء الحب في الله والبغض في الله سو اني فيوان انتولي طلون سو دي بي كوي تيرو عمام سلاسي عبادي دي فالحمد لله انو قبوة اينا ني يودون تري ووسي تون وو دادا تياسي ما دوكوة ني قبوة با كيو لان وبالي كيو لا وصوري دادا فنوا e je ko je si wi pe awa na ni ara lori masalasi e ma je ko je si pe a ma reti olowo kan gbogbo ana olowo ni wa o ti toro ko bo wa hun na yo ni bi ti o se kini o yo ni bi ti o de je ma pe 5 million yen ni a le pin mara lo ba se po to yi ti o si di 5 million lese kese se ra won owo yen ti fi ma nderu ba yan oruko won ni se ri bi gbogbo wa yi se po to yi o kere baje baje kẹ́yà kankan dìde ń sí pé èmi ó 300,000 ẹnìkan náà 200,000 ká máa wá sọ lọ ká máa sọ lọ ká máa sọ lọ ó ti báyìí nísìn bí tahakukin wa tahkikin so ká máa sọ lọ ká máa sọ lọ bẹ́ẹ̀ ó ti báyìí nísìn lẹ́sẹ̀kẹsẹ̀ ká sì máa rí ẹ wá ní àlówó alówó bàjẹ́ bàjẹ́ so àwọn kinní kan wà tí wọ́n á mọ yíyà mí lẹ́nu o bóyá kí n túnà sí rẹ̀ fún wa ń sìn tá a bá gbọ́ pé ẹnìkan wọ́n jí gbé kọlọ mọ se wa ni ẹrù olè kó mọ se nkan ni wa náà n ti mí àti n ti omi wọn wá ní kán lọ wá 5 million wa a sọ pé ẹ jẹ́ ká ètè wà ó dá mi lójú tó bá fún wa ní ẹ jẹ́ kí n fi nkan tó fọ́ nìkan ṣàpèjúwe kó jẹ́ ìkànnà àwọn olólùfẹ́ wa kọlọ mọ bá kó mọ ṣe bẹ́ẹ̀ o ìkànnà àwọn àfa wa yìí wọn wá jí wọn gbé àwọn àfa tá n já nfààní lọ́nà. Aláwo ni jẹ́ ká jẹ́ àwọn àfa wa gbé o àwọn tá a já nfààní lọ́dọ̀ wọn ṣé ẹ̀yin ní àwọn ọmọ ìyá dáadáa yìí. Aláwo ni jẹ́ ká ara burú o ọlá ìjọkẹ̀sọsọ ọlọ́wọ̀n ọba ọlọ́wọ̀n ni jẹ́ ara burú o mo fẹ́ fi mú hikma kan jáde ni a nífẹ̀ẹ́ àwọn àfa wa débi pé tán bá ní afunyín ní ọ̀sẹ̀ kan ó yẹ mú 10 million jáde a mọ̀ wá 10 million yìí jáde ọmọ ìyá wa kan wà ó ti padà kú báyìí kọ́ lọ́wọ́ bá kó mọ́ sàbá wa forí jìn kó mọ́ sàbá wa kẹ́ wọ́n ní ọ̀rọ̀ ń gbà ó káàkiri gbogbo ilẹ̀ ńgbà yẹn tán sọ pé ó rẹ̀ wọ́n gba owó fún owó tó tóbi 30 million ojú sì ti owó ó sì padà kú wọ́n sì gba owó tó tó ó lé 31 million tí ẹ kọ́ ni ẹ wàláì ojú sì ti owó bó ṣe pọ̀ tó wàláì so torí ọmọ ìyá wa torí pa fẹ́ dóòlà ọmọ ìyá wa ó ti yé so irú àwọn nǹkan yẹn bó ń kálukú náà ṣe kódà ẹlòmíì tí èyí fẹ́ mú nǹkan kan kalẹ̀ yóò ní èmi náà fẹ́ jẹ àǹfààní nínú irú nǹkan yóò mú nǹkan kalẹ̀ ẹ já ṣe bẹ́ẹ̀ náà lórí ilé ọlọ́run ọba allah subhanahu wa ta'ala من بنى لله بيتا بنى الله له بيتا في الجنه سو awon afa won soro to po lori e ninu won ni sheikh abdul muhsin al abbad baba ye gbin yanju nu hadith an nabi wallahi kolo ba kuma sha ba wa sidada fun won a pada si aburu kolo ba gbe kuma ye ko ba baba yen ale kun alaafia kolo ba ko ba se fun baba yen eni to ba ka sharhu won tan se fun sunan abi daud as-sijistani ayo mọ pe awon baba yi won seru sin imo won seru sin sunna nabi sallallahu alaihi wa alihi wasallam abani man bana lillahi baytan so gbolohun yen albina ke se gbogbo eni to ba kan gbe owo lodidi kale bayi to se ko ke so won nikan ni kini e dale lori gbogbo eni to ba ye pe toro abi kobo re naira abi dola re lo wa nbe ohun na qad bana lillahi baytan tó ń túmọ̀ pé masalasi wọn náà bá ti fi nǹkan kalẹ̀ yẹn mọ̀ fẹ̀mí balẹ̀
bo a wa lo lajura wa lo eye ta ba fi kale ba ba se fi nkan kale si be la se lo lajura wa lo so tori na masjidu jami'i salafiyya edakun eje ki agbedide eje ka sanu salafiyya latara igbe masalasi na dide so a en to ba fe mu o cash wa so o le ma mu wa bayi so en to ba je se pe account na ni so a o pe account number ti a o fi awun yen sowo si so a fi awun yen sowo si edakun eje ki a fowo sowo po lati gbe iro awon masalasi bayi lati gbe dide akọlọmọ balikiola kuma sha ranun kaluku wa lowo account name oun na ni jami'u salafiyya mosque account name gagane jami'u salafiyya mosque so account number oun na ni sterling bank ni o sterling bank account number jami'u salafiyya mosque oun na ni 050 44 16 953 050 44 16 953 ẹjẹ n tun pe lẹẹkan si ẹlòmíì kì í ṣe lẹsẹkẹsẹ báyìí ni ó ṣe nǹkan yẹn so yóò ní de àti sèvù account number yẹn sí orí fóònù rẹ nkankan tí mo rántí pé àwọn ọmọ ìyá kan máa ń ṣe bóyá kí n advice àwa náà táwa náà ba lè máa ṣe irú nǹkan yẹn ó ti yé kò sẹ́ni téèyàn lè bá sòwò láyé tí òwò yẹn máa ń lálùbáríkà bíi kéèyàn bọ́ lọ́wọ́ bá sòwò ọláì so ẹ wàá mọ ọgbọ́n táwọn ẹni òun máa ń ṣe àmójòwú wọn nígbà yẹn títí di táìmù yìí mo sì ń jowú wọn lórí ẹ ẹni yẹn ti wá save account number project ọlọ́run tán fẹ́ ṣe nígbà yẹn ó ti save ẹ sí ibi ọ̀dọ́ rẹ̀ lóṣooṣù tí bá ti ń gba salary báyìí yóò mọ send owó yẹn síbẹ̀ ni wọ́n á ń dájọ́ tí ò ní kó láyé báyìí ó sì tún ṣe é ṣe kó tún kó àjọ tó jẹ́ sí pé àjọ tí èèyàn máa ń ṣe kí ló kọ́ rẹ̀ ń jẹ́ nì téèyàn máa ń dá pẹ̀lú ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó yẹ pé ní téèyàn ó fi kó yóò ba èèyàn náà lẹ́rù níbi tí ó pọ̀ dé àṣebóde ọlọ́run ọba ṣe ṣe kí ni bó ṣe pọ̀ tó ni àpèjúwe kan tọ́lọ́run ọba àlékí ọlá gbé kalẹ̀ tí n bá débi àyà yẹn nǹkan máa ń ṣe mí lè mà ni ṣé àwa lè sọ pé ọlọ́run ọba àlékí ọlá ń tàn wá bí ọlọ́run ọba ní fi kú lè sòmbúlà tí mi àti hábtà nígbà tọ́lọ́run ọba ń ṣàlàyé àwọn tí wọ́n máa ń ṣe kí ni o tí wọ́n máa ń ná sójú ọ̀nà ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ẹ wo horo àgbàdo tá a fi sínú ilẹ̀ ẹ wá dúró tágbàdo mú jáde gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọlọ́run ọba ló gbówe kalẹ̀ kì í ṣe mí o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni 500 naira tó fi kalẹ̀ wá dúró tí ó bì fún ọ láyé àti ní alkiyama ẹ ti understand by ni wá dúró tí ó bì fún ọ báwo láti wá ṣe pẹ̀lú ẹni tí ó fi 500 naira kalẹ̀ tó fi 500,000 kalẹ̀ ẹ rí bẹ́ẹ̀ ni òun ó ti olóríire sámúsámú lẹ́ni yẹn so torí náà ẹ jẹ́ kí àjọ kájíjọ ronú sí àwọn àlámọ̀rí yìí ẹ jẹ́ ń tún pè lẹ́ẹ̀kan sí kóńkálukú náà save ẹ̀ gbogbo owó tó bá rí bóyá lọ́sẹ̀ ọ̀sẹ̀ ni ló mọ̀ dá bóyá lóṣooṣù ni kò sábúrú ń bẹ̀ ó ti gbogbo owó tó bá ń lè dáná ọlọ́run ọba àlékí ọlá yóò mọ̀ ṣe kí ni o yóò mọ̀ san kóńkálukú wa ní ẹ̀sán olóore. Naam 050 44 16 953 fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí mọ́sálásí yìí torí pé ẹlòmíì lè sọ pé ustaz èmi ò nítorí pé tẹ́bàbẹ́jẹ́ nítorí pé bank sterling bank so ẹlòmíì lè ní owó yìí mo lè mọ́ lè lágbára rẹ̀ bọ̀ àwọn nǹkan tí wọ́n máa ń lò ń bẹ̀ mo lágbára rẹ̀ gẹ́gẹ́ bí block gẹ́gẹ́ bí cement lápèjúwe ó ti báyìí nísìn ọdọ ẹrí pé mo sọ lẹ́ẹ̀kan pé àwọn owó tá à ń gbà yìí owó lẹ̀ gẹ́gẹ́ ni o ó ti báyìí nísìn so owó lẹ̀ gẹ́gẹ́ ni o so ẹni tó bá wò pé tò bí ìdínláhi tààlà o èmi ò tiẹ̀ ní àmọ́ mo lẹ́nìkan tó ṣùọ́ ó ṣùọ́ banka tí n bá ti mú un lọ sọ́dọ̀ rẹ̀ báyìí pẹ̀lú yọ̀ǹda ọlọ́run kì í fẹ́ gbọ́ pé wọ́n fẹ́ kọ́ ilé ọlọ́run ọba kan síbi kan yóò sáré ṣe nǹkan yẹn náà ni ẹ dákẹ́ jẹ́ ká ṣe irú àwọn nǹkan yẹn kódà níbi tó dáadé tá a bá máa ń jẹ́ nìkan tí máa ń dájọ́ oṣooṣù tẹ́lẹ̀ a lè pàjọ́ òun ti fún kinní yìí pẹ̀lú yọ̀ǹda ọlọ́run àjọ tèmi o ibi tí mà á ṣe kí ni o
ti mo da si lele eyin o wa ri bi tolorun ba le ke ola ti mo gba yo si yin lona daada ihfazillaha yahfazuk ihfazillaha tajiduhu tujahak so olorun ba allah subhanahu wa ta'ala lai mayona ninu alquran ouna lu se kini o ohun ni o ti tun so fun wa pe e je ka ma ranse olorun oba lowo in tansurullaha yansurkum wa yuthabbit aqdamakum te ba je nkan ti ma ranse olorun oba lowo olorun bo ma ran eyin na lowo yo ma wa fi ese eyin yo ma wa fi rin le lori a ilane sina latare eleyin na a na le se wa si fun ara wa ki a je ni to je si pe yo mu iru nkan yi lona lati ma fi ba olorun ba allah subhanahu wa ta'ala do wo po o ti e ma je ko je nikan elomi ti o ba wa bi e pe si emi o ma san lososu losi ose lojo 15 days dakun iwo na ma se kini o iwo na ma se be so te ba ni se san e ma ri update o ti e ri pe ati ri update nsin e o ti di 1.5 million tabare n to gbe 1.5 million kale to fi kun eleyi se ko ti di 3 million nu ati nsunmo a kilo ko re nje die die nu awa meji a si le se kini o a tun le papo okay a o ti de lekeji tin ri bayi update tin wole bayi o je bayi ni update tin wole bayi ehe so a le para wa po pe bi iznillah lo sosu awa mefa kan a mo fi 200,000 sibe lo sosu abi lo sosu awa mefa kan a mo 400,000 sibe abi a mo 50,000 sibe awa la mo bayi se kini o ba se pin laarin ara wa e je ko je pa wa na la gbe nkan yi dide oriire wa na ni o mo je lo koda ta ba wa laye koda ngba ta ba si laye mo e je ka se be e ti understand bayi nisin e je ka se be o ah o ti nwole o nwole pon kipon kini olorun ba yo san awon eyan lesun olore o ola ijo kan si so olorun ba so inshallah a si pada ma ri update ba se ma ri ni online yen tori time abelon ba allah subhanahu wa ta'ala ki o sain ko kan lesun olore fun ekun rere alaye e pe number sheikh al ustaz ejigbo si ori 080 62 43 7284 abi ke pe number abu sekina 081 42 86 94 30 eni yen mo ro pe le ma peju te ba fe fast tracking o ti bayi nisin ati pe ka fi pa awon afa wa le pe ko ba mo ka ma disturb awon afa wa pupo o ti amo a le opportunity ngba mi boya pe abu sakina won wa tete gbe a si need nkan to wa urgent so a o pe a sheikh ti a pe number won yen kolon ba ko mo sasan en kokan wa ni esun olore naam e ma binu pelu asiko wa ta gba lori daada na ni awon nkan yen olorun ba yo fi albaraka sa koko wa so latara ba se wa gba yen a tun wa promise wa pe a o pari tira yen a de se gbogbo awon nkan yen ni soki soki bi iznillahi ta'ala to je pe a je anfani to po ninu tira na inshallah ta'ala nkan ti n gbe ohun jade yi yo ma lo sodo sheikh wa ejigbo atawon na ti awon de ma ba wa bere lati babu inna allaha fi kulli makanin bi ilmi insha allah ta'ala fali yatafaddal minna wa ma'juran min allah minna mashkuran wa ma'juran min allah alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa ala alihi wa ashabihi وتابعين لهم بإحسان إلى يوم الدين أنا أقول فن الله سبحانه وتعالى بكاتي جاء كل بان نبي صلى الله عليه وسلم كبا وراليات يا صحابة أعلىني برا الله سيكما إن شاء الله الكريم أوان كتي عاشي نبي أبالا إليكي فستو بي وشيك بي كاتو الله كيرم سو عاشي ني شوكي شوكي فلو قلوم جل وعز tun ti bẹ́ẹ̀ náà a ṣe pe ìwọ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ ká pe tábẹ́ pé a pe ìwọ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ ká pe so a sáré padà
síbi àwọn nǹkan tá a ti treat lẹ́ẹ̀kan so láti fún ní àwọn ọkọ̀ kan so a wá ṣe lọ́nà tí ó yà dáadáa so torí pé ó ṣe ń wá sínú ẹ̀mí wípé ewọ̀ tó yẹ ká fáwọn kinní yẹn ni àti fún wọn so ó ń wá sínú ẹ̀mí bẹ́ẹ̀ so pẹ̀lú ìgbọ́ ọlọ́run ọba lọ́sùn ààrẹ tààrà á ṣàrí ṣe àwọn eléyìí báyìí so a tẹ̀síwájú pẹ̀lú ìgbọ́ ọlọ́run ọba lọ́sùn ààrẹ tààrà níbi tí a bá dé naam ṣẹ̀rí nínú ìdánilẹ́kọ̀ọ́ alákọ̀ọ́kọ́ amẹ́nuba gbólóhùn bàbá wa ibn abi zayd al-qayrawani tí wọ́n sọ wípé anna allaha ilahun wahidun la ilaha ghayru kí n tó sọ gbólóhùn kan sí kejì lórí eléyìí báyìí mo ti sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹlẹ́ẹ̀kan yìí dẹ̀ni pẹ́ lórí inshallah al-karim so òun náà ni pé ṣẹ̀rí àwọn nǹkan tí bàbá fi ṣe ọ̀rọ̀ àkọ́kọ́ nínú tíra yìí àtàwọn ọ̀rọ̀ tí wọ́n sọ pátápátá ọ̀rọ̀ tó yẹ pé istimdadu ẹ̀ láti inú alkitab àti sunna ni ibi tí wọ́n ti mú gbogbo àwọn ọ̀rọ̀ tó fi sọ̀rọ̀ yẹn nínú tíra ọlọ́run ọba àti sunna nabi sallallahu alayhi wa sallam níbàámu sí àgbóyé àwọn salaful umma ni eléyìí báyìí sì ni nínú àwọn mayizatu aqida ahli sunnati wal jamaa àti manhaj wọn ni min mayizati aqidati ahli sunnati wal jamaa wa manhajihi òun náà ni irú nǹkan bẹ́yìn gbogbo ọ̀rọ̀ tí a fi ń sin ọlọ́run ọba tá a fi ń tá a níláàdì sọ́kàn tá a ń tẹ̀lé gẹ́bí ìlànà ń tá a gbára lé alkitab àti sunna ni kò ń ṣe fẹ́nu kò dẹ̀ kì í ṣe ìròrí àwọn èèyàn kan wọ́n bá ń sin qawluhu anna allaha ilahun wahidun la ilaha ghayru eléyìí báyìí náà ni ọ̀rọ̀ tí wọ́n mú nínú aya al-qur'an ni òun náà ni ọ̀rọ̀ ọlọ́run ọba jalla wa a'az to wa ninu suratul baqara si gbogbo ati ma to gbajumo yen ni aya 163 wa ilahukum ilahun wahid la ilaha illa huwa arrahmanur rahim ibe ni won ti mu gbolohun anna allaha ilahun wahid wa ilahukum ilahun wahid ele bayi ni pepe olorun ba lo subhanahu wa ta'ala inu alquranul karim so ba kana ta ba lo sinu suratul anbiya olorun ba ni wa ma arsalna min qablika min rasul illa nuhi ilayhi أنه لا إله إلا أنا فاعبدون سو يبناني اورب تولون با اوروينا اولون با الله سبحانه وتعالى سو اون جيري فون اورو بابا ايبي تو تي مو ناني سو نينو اورو اولون با تو انو سو تو الانبياء 25 وي وما ارسلنا من قبلك من رسول الا نوحي اليه انه لا اله الا انا فاعبدون شريك بولون يي سما نينو تيرا شيخ تاني مولا سو غبا تاون نا فتو ما ega tí wọ́n ń pè ní kíni tí wọ́n ń pè ní al-iman wọ́n yíba yín sí wọ́n tu pẹ̀lú gbólóhùn yẹn sísọ gbólóhùn yẹn pẹ̀lú ẹnu pẹ̀lú ahọ́n wa àti ní gbígbà gbọ́ nínú ọkàn wa àti ṣíṣe pẹ̀lú iṣẹ́ oríkèéríkè ara wa so nítorí ẹ̀ gẹ́gẹ́ lọ́wọ́ bá lọ́sọ̀ bá àràtà láfi dá wa ṣe wá rí gbólóhùn bàbá tó sọ pé wà láṣẹ bí halahu ìtumọ̀ láṣẹ bí halahu àti sàlàyé fún wa náà lẹ́ẹ̀kan ìtumọ̀ yẹn ni pé láàmà fi làlahu kò sí aláfijọ fọlọ́run ọba lọ subhanahu wa ta'ala eléyìí náà ni ibi tí bàbá ti mú ìròrí yẹn ibi tí bàbá ti mú ọ̀rọ̀ yẹn òun náà ni laysa ka mithlihi shay wa huwa as-sami'ul basir mahallu shahid gaga ni laysa ka mithlihi shay'un ituma la shabiha lahu ni ay la mathila lahu kò sí nkankan tó dàbí ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala ṣẹ̀rí ayà laysa ka mithlihi shay'un ó ti di qa'ida kan qa'idatun aqdiyatun qa'ida aqida ni eléyìí tá a fi ń takò àwọn mu'attila tá a fi ń takò àwọn mushabbiha wọ́n yẹ́n báyìí sìn àwọn mujassima àti bẹ́ẹ̀ lọ laysa ka mithlihi shay'un òun láàmà sọ ní gbogbo àtàbà fi gba wọn sífọ ọlọ́run ọba rinlẹ̀ wọ́n yẹ́n báyìí sìn pé kò sẹ́ni kankan tó dàbí ọlọ́run ọba ay láṣẹ bí aláwù wà láàmà fi làláwù wọ́n yẹ́n báyìí sìn bákanáà ọlọ́run ọba àlékẹ́lá ilé wa nusratu shura ayé lẹ́ẹ̀kọkànlá bákanáà níbomi inú alukur'an nínú nusratu nahl ayé 74 ọlọ́run ọba lọ́sùn náà sọ pé wàlátẹ́dùrìbù lìláhìl àmsàl ọlọ́run ọba lọ́sùn náà tala ní ẹ má fi àpèjúwe lílẹ̀ fọlọ́run ọba lọ́sùn bá tala ẹ má fi nǹkan kan jọ ọlọ́run ọba ẹ má mú nǹkan kan wá lápèjúwe fọlọ́run ọba torí pé iná allah ya alamu wa antum la ta'lamu so eléyìí báyìí ìtumọ̀ ẹni pé látàjà àlùláhù àndáadán wa àṣìbá àwọn àmsàlà so eléyìí náà ló ṣe déédéé ọ̀rọ̀ bàbá tó sọ pé wàlá ṣẹbí àláhù àbí so wàlá nàvírọ̀ láhù
so yani walam yakun lahu kufuwan ahadi oye ba yinsin ah makana la walada lahu wala walida lahu wala sahibata lahu so Allah ba liki lati so yani suratul ikhlas inu awon aya to tun jeri gbe o na ni pe anna yakunu lahu waladi walam takun lahu sahiba so ninu oro sheikh so wa musu wa mu aya to wa no suratul jinni wa aya lekerin ninu suratul jinni seleketa belekerin ninu suratul jinni eleketa so na fi seri so walam yattakhid ay mattakhadha sahibatan wala walada mattakhadha sahibatan wala walada ina aya to tun jeri re na ni pe anna yakunu lahu waladi anna yakunu lahu waladi walam takun lahu sahiba olorun ba ni bawo lo olorun ba ni ke fe bima bo no se rorun ko olorun ba ni ke la lomo nigba ti o niyawo o e ba yin sin so ko rorun fo olorun ba lo subhanahu ta ko lomo eleyi ni gbagbo awa muslimi ahlu sunnati wal jamaa ni po olorun ba lo subhanahu wa ta'ala so eni to ba fi odi keji re rin le fo olorun ba to ba gba po olorun ba lo subhanahu ta'ala lomo iru eni be o ti taku awon ayat qur'an pelu nkan yen ni yo di kafir o e ba yin sin so wa in za'ama annahu muslimun wa salla wa atakafa wa soma so ko ba mo ku muslimi lohun naam oro baba to so pe wala sharika lahu so yen na ni ati ninu alquran to po so tolorun ba ni ki lohun so pe la sharika lahu ninu suratul an'am aya 163 olorun ba si nafi sharik olorun ba taku i otaku i ni orogun fun rara re so bakana wala tushrik billah nafi sharik nahyu ni pa kama shi kini kama ni sharik fọlọrun ba Allah subhanahu wa ta'ala ni wala tushrik billah la nahiya ni fọlọrun ba Allah subhanahu wa ta'ala agbodo shi kini agbodo mu rogun pelu Allah ba Allah subhanahu wa ta'ala so tori pe inna shirka la dhulmun azim ina suratul luqman naam sharik bodu ba qulu ba to so pe laysa li awwaliyatihi ibtida'un wala li akhiriyatihi inqida eyana ni aliri lapapo ninu suratul hadid aye leketa bi tolorun ba lika so pe huwal awwalu wal akhiru huwal awwalu wal akhiru olorun ba Allah subhanahu wa ta'ala un loba akoko on ni akoko on si ni igbeyin so eja akoko olorun ba Allah subhanahu wa ta'ala kosi bere fun baka na igbeyin olorun ba Allah subhanahu wa ta'ala kosu pe fun oye ba nsin awon kankan na wa nbe to yes pe awon ti won ni ibere sugbon won lo pe inu eni aljannatu wan nar aljannatu wan nar won ni bere sugbon won lo pin o e ba yin sin so tori pe la tafniyani wala tabidani a mejeji yen won ni tan lailai sugbon won ni bere so ko wa sin gaga ti o ni bere ti o si lo pin afolohun ba Allah subhanahu wa ta'ala nitori e ko sorugun folohun ba Allah subhanahu wa ta'ala a bakala o wa ninu hadith ele ti alimam muslim gbe jade min hadith abi hurairah radhiyallahu an kila nabi so Anabi sallallahu alaihi wasallam so pe o wa nu oro ta nabi man so adua ta nabi man shi wa kana an-nabi sallallahu alaihi wasallam yaqul anabi man so pe allahumma antal awwalu falaysa qablaka shay'un ire olorun ba iwo lo ba koko falaysa qablaka shay'un ko sin kaka to saaju re en kaka o ma be si waju re wo olorun ba Allah subhanahu wa ta'ala wa antal akhiru falaysa ba'daka shay'un iwo si lo ba igbeyin to ye si pe laysa ba'daka shay'un so ko sin kankan ti o ri gbeyin re olorun ba Allah subhanahu wa ta'ala ko sin kankan ti o ma be ni gbeyin re olorun ba ko sin kankan ti o gbeyin re olorun ba Allah subhanahu wa ta'ala ba to ni gbeyin ni olorun ba Allah subhanahu wa ta'ala so eleyi na ni ninu awon kan to gbajuma ni shawari la yablughu kunha sifatihi alwasifun orota li fi sheri lori yen na ni so afawa al-imam malik rahimahullahu ta'ala iba to salaye al-istiwa ton salaye wiwa ni oke olorun ba Allah subhanahu wa ta'ala so eni kan wa ba won o wa so pe ya aba abdillah ire abu abdillah arrahmanu ala al-arshi istawa aya ye lo kae o wa ni kayfa istawa ba wo lo olorun ba Allah subhanahu wa ta'ala ba wo lo si istiwa o ye ba yin sin kini al-imam malik so so koda eni to gba egba woro yi latodo al-imam malik rahimahullahu ta'ala oni fa ma ra'aytu malikan wajada min shay'in kama wujidatihi min maqalatihi olo wo ti ri ki al-imam malik ko binu sin kankan lori nkankan to iru binu to bi lori ibere ti okunrin alaburu to bere lowo al-imam malik rahimahullahu ta'ala wa ala
الروح ضاء so وعلاه الروح ضاء قدا أوجن بوي ما مالك رحمه الله تعالى أوجن العرق أبوي ما مالك لا ترى يبيري وعلاه الروح ضاء وأطرق القوم so كلا ما مالك شيء so أويا وابري سي ماشيكيني وابري سي وان ريتي ما مالك وات أويا أطرق القوم بقوة الدجبولة والتريباله so وجعلوا ينتظرون ما يأتي منه فيه وان ريتي كيني كاتيو جاري لاتور الما مالك نيبان كاتيو كوني سوي so الما مالك واسوكي الاستواء معلوم إنكاتان كوينا الاستواء إنكاتي ببوا من والكيف غير معقول سوغان بو لولو با لو سبحان الله تعالى شيشي غير معقول كيسي انتي لاكاي غبي كيسي انكان تا لي غبي سي لاكاي كو لو بيلو لاكاي رارا را كو با لاكاي مو وي با نسين غير معقول سو وي با نسين والايمان به واجب كان يغبا بولو با لو سبحان الله تعالى استوى كان ني غبا ري اورا يعني والسؤال عنه بدع كان وا بيري باو لولو با لي كلا شيشي غغغ adadale ni ru bere so e ba yin sin so alimamalik yo pe fa mamalik wa te siwaju woni fa inni akhafu an takuna dhallan e gba wa kan ni o ti ba yin sin ni bo mi fa inni araka sahiba bid'ati mo ri opo ni bid'a ni o eleyi so yi pe eru n ba mi o e ba yin sin ko ma je pe ni anu ni o pelu nkan ti o n bere ni bere so alimamalik wa pa se bi kan le jade o tumo si wi pe ibeere pe bawo ni nkan e se ri iroyin olorun ba allah subhanahu wa ta'ala ibeere teni kaka o le mani ko se ni to le ma bi iroyin olorun ba allah subhanahu wa ta'ala se ri so shawari ni tesiwaju na ba kana e ri pe olorun ba ai e ri pe ba fi orin le wi pe ya'tabiru almutafakkiruna bi ayatihi abi ko ni so awon ton je olurunu in ton ma runu le lori ohun na ni awon ayo olorun ba allah subhanahu wa ta'ala sharia ayo olorun ba allah subhanahu wa ta'ala la bebe na aji salayin yen na akan lati se istidrak pe ayo olorun ba meji ni ani al ayatu ash-shar'iyya adani al ayatu al kauniyya mejeji liyan le runu si lati mo olorun ba allah subhanahu wa ta'ala al ayatu ash-shar'iyya ohun na ni awon aya eleyi to je si pe ofin lo gbe wa fun wa ofin olorun ba allah subhanahu wa ta'ala ofin esin awaya alquran to je gini to mu awon ofin esin wa awon ojogbon won ma runu san waya yin lati fi mo olorun ba allah subhanahu wa ta'ala tori pe awon hikamu ti nbe nbi awon ofin olorun ba atawaya to olorun ba ni ka fi gbe ofin yen wa awon ogbon atoye to wa nbe ati bo se se dede isemi omo eniyan ati bi se n ba asiko kokan mu latasiko kan dasiko kan ti o si ma ba mu be ta ki amo olorun ba allah subhanahu wa ta'ala ti o fi to o ye ba yin sin o je ko yo yi pe ya olorun ba allah subhanahu wa ta'ala oba to gbe awon ofin yi kale oba ojogbon ni ati pe olorun ba oba ti nbe ni nitori pe ti ke ba se pe olorun ba nbe ni ta lo gbe awon ofin wa ofin ta wa na mo yi pe ko le wa latodo eda kankan ni o tumo si pe olorun ba allah subhanahu wa ta'ala oba to ni awon ofin to de gbe wa iru awon iroyin ta ma se ni pe olorun ba ni e so ba kan na awon ayatul kauniyya o la awon ami to olorun ba da so ye ba yin sin so eleyi na ni ina wa mi olorun ba allah subhanahu wa ta'ala so ara wa ya na to fi rin lebe so wi pe ka ma ronu nipa awon ami olorun ba allah subhanahu wa ta'ala naam ife gbasiko ni ori eleyi bayi aba ma mi awon eri al ayatul kauniyya ti al ayatu ash-shar'iyya aba mo wa we bayi nsin but tabalo unu suratul rum so الله وبارك الله سبحانه وتعالى سكوا من آياته أن خلق لكم من تراب أن خلقكم من تراب ثم إذا أنتم بشر تنتشرون ومن آياته أجيب أنسى أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون سؤالك بعوتي لقوم يتفكرون ومن لي أمي so e ba yin sin ninu awon nkan tolorun ba allah subhanahu wa ta'ala pe lami fun won so bolorun ba le kela si da yin lati nu yepe ati bolorun ba le kela si da fun yin so e ba yin sin lati nu awon eyan bi ti awon iyawo so wo awon eleyi bayi ni so ninu awon mi olorun ba allah subhanahu wa ta'ala
نعم الينا او جوكو يو ابي اول ايات الشرعيه تي تاسوي اري بي اتوال ايات الكونيه غان تا بان با بادي نون القران تا بان كان فوا اري بي awon to ba jori gbogbo ododo iman won ma likun wa idha tuliyat alaihim ayatuhu zadatuhum imana so eleina ninu awon eri lori abala yen na ni naam Allah ba Allah subhanahu wa ta'ala ninu awon roti baba so o ni pe wasi'a kursiyuhu samawati wal ard oro kursiyu ye ati fife re ati soro nipa re lekan so ta ba lo wonu suratul baqara 255 na ni ayatul kursiy odidi aya kan ni wo ba yin se tolorun ba le grabi soro nipa oro yi ibe na de ni baba ti mu wasi'a kursiyuhu samawati wal ardh so inu aya yen na ni baba ti mu so o na de aya to gaju ninu alquranul karim ko si aya to tobi to ninu alquran ayatul kursiy so ade ti mo pe alkursiyu yi ninu awon ede olorun ba to tobi na lo wa anabi sallallahu alaihi wasallam ninu hadithu ti abu dhar to gba wa oni ojisi olorun ba allah subhanahu wa ta'ala so yi pe ما السماوات السبع مع الكرسي إلا كحلقة ملقاة بأرض فلات أنا بفاس على إفوا كنا نقول الكرسي انتبهوا يا إخوان أنا فاكر وساكي سيكا نينو أوان كنتو شيء باتاكي نينو أقيدا وتعبو دوني أولا نكاك باكي نينو أوان دولو وبا الله سبحانه وتعالى تتو بني كرسي وا تلقى نو أوان لكي لابا واسرو نكباري أولا نسي في روكو يعني لي أو سي في إدا يعني لي فوا so agbodo ni gbagbo si tori pe na awon gbagbo ti alquran ni pepe si ni ki en ma wo pe a kursi yu eyan ba ma gbagbo kini yen yo laga aga itise olorun ba allah subhanahu wa ta'ala oni mawdi'u qadamihi oni bi ti olorun ba allah subhanahu wa ta'ala to gbe qadamu re mejeji to gbe si so wa ti salaye nipa qadamu ni ibidan leko ala koko so anabi sallallahu alaihi wasallam ko mas samawati sab'u anabi ni ko sa pejuwe kankan ta le mu wa fun sama mejeji ma al kursi pelu kursi yu ta ba fe mu apeju wa fun mejeji sama mejeje pelu kursi yu ko sa apeju nkan ta le mu wa fun wa ta le mu wa fun wa lori e ti o fi wa daada illa ka halqatin mulqatin bi ardi falatin anabi ni ayafi apeju e ta mu wa fun wa ti yo je ko ye wa daada ko sa apeju nkan ta le mu wa fun ju wi pe ka fi we oka ka halqatin ka fi we oka kan mulqatin bi ardi falatin o ka ya waju si kini aju si desert aju o ka si desert se ri ta ba ma ti wa ta ba ma tan pe ni desert oro yo ye wa dada o ye ba yin sin desert ni aye bi to se pe e ni ri koko ka e de ni ri ki kan be kiki da ye pe ni to run si mu nbe gan yo tun wa te de bi pe e le ma wo bi si bi ibadan abi bi ti oju yin ba pari si o ye ba yin sin desert ni e to pe e wo waju bayi e ma wo waju lo na ni e ni ri nkankan e wo yin bayi so teyan ba wa mu oka teyan ba ju siru aye yen bi apejuwe sama mejeje se ri legbe kursi yi ni bo ye ri ni bi sama mejeje bo ye tobi to yen bo se ko ju bi oka kan teyan ju lo si teyan ju sori le desert lo wa fadlu al arshi ala al kursiyyi ka fadli falati ala al halqa so arabi wa to so nipa al arshi pe al arshi to ni kursi to wa kegbe kore to wa kere legbe al arshi ọlá tí ń bẹ fún alárùsù lórí kùrùsí yìí ó tún wádà gẹ́gẹ́ bí ọlá tí ń bẹ fún ilẹ̀ desert yẹn lórí òkàtà àjùsí yẹn bẹ́ẹ̀ ni ọlá tí tún bẹ fún alárùsù lórí kùrùsí yìí afáwa abdullahi bin abbas radiyallahu anhu ma inú atharu ilé tí afáwa alimam al-albani sheikh al-albani tí wọ́n sọ haha dáadáa bàtà wọn náà ń sàlàyé so atharu yìí ni afáwa ibn khuzaima nínú at-tawhid wọn mu wa afawal hakim awọn naa mu wa ninu almustadrak oye ba esin wọn dẹ ni atharu yẹn o lalaafia lori majem bukhari ati muslim so alalbani dẹ sọ kéke ni so wọn ni o lalaafia so kini wọn sọ afawal abdul abbas sọ pe alkursiyu mawdi'u qadamihi alkursiyu ta n sọ yi o ni aye igbesẹ si mejeji ọlọrun ọba allah subhanahu wa ta'ala wal arshu la yuqdaru qadruhu والعرش لا يقدر قدره بإسكان القاف العرش العرش الله وبار الله سبحانه وتعالى لا يقدر قدره قد الله وبار كلام مكني الله ما أودي وارد كسرني كاتم ما أودي وارد بقى كسرني لا يقدر قدره إلا الله كسرني تم ما أودي وارد بيو توبي تو أفعله وبار الله سبحانه وتعالى يبي تو توبي دي ويبا يسي إلي يبا يني ọ̀rọ̀ kan tí ó ṣe pàtàkì ni
oro kan ti o se pataki ni o wa ni faida kan ta tun mu wa fun wa ni abe al kursi yi so seri ori oro al kursi yi oro meta lo wa lori e laarin awon afa o yi ba yin si oro alakoko o na ni pe mawdu'il qadamaini ni aye bi ti olorun tolorun ba allah subhanahu wa taala gbese re mejeji si ni so ina awon ta so be ni afa wa ibn abbasin afa wa asudi ati ad-dhahak so elekeji o na ni pe Al-Kursiyu huwa al-Arshu nafsuhu. Al-Kursiyu huwa al-Arshu nafsuhu. Be Kursiyu gaga ni Arshu gaga fun ara re na. So, oro eleketa, sera won tan so leyi, na ni afa wal Hasan al-Basri. Afa wal Hasan al-Basri. Oro eleketa, so won ni al-Kursiyu huwa ilmu Allah. Oye ba yin si. So won ni imo Olorun ba Allah subhanahu wa ta'ala ni. Seri yen ni oro ti o lalafia ni. So egba wa ton fe fi gbe yen wole egba wa kan tan tan ni Salawu de Dodo Abdullah ibn Abbas ni so ko lalafia rara so ko lalafia rara bi se hukuma eleyi bayi bi o se ri ni sokini e se wa ri labe be na ni eleyi to lalafia ju ninu oro meteta so ati mo po oro eleketa won lalafia rara eleyi to wa lalafia ju ninu oro meji to ku o na ni mekeni Al-Kursiyu ona ni mawdi'u qadami ar-Rabb ona ni aye igbese si Olorun ba Allah subhanahu wa ta'ala mejeji so nitori pe egba wa to wa lati Abdullah ibn Abbas lori nkan yen egba wa to lalafia ni o de ni hukmu ar-Rafi' lo da wa fa o yi ba yin si o ni hukmu ar-Rafi' naam wa la ya'udu hifdhuhuma as-salayi yana so yi ba yin si adeji salaye wa huwa al-aliyyul azim Olorun ba Allah subhanahu wa ta'ala oba to gani oba to de tobi ni so al-aliyu apari oro sibe al-azim ibe la de ti Olorun fini kasiko tan ni danleko alakoko al-azim na ni azama Olorun ba Allah subhanahu wa ta'ala seri al-azama inu awon oru yin Olorun ba Allah subhanahu wa ta'ala kin koko fu alanfani kan lati be na seri gbogbo oruko Olorun ba Allah subhanahu wa ta'ala lo ta dhammana sifa on lo ko sifa sinu o ko iroyin Olorun ba Allah subhanahu wa ta'ala sinu iru al-aliyu ni si ari sifatul ulwi nbe iru al-azim nsi ari sifatul azama ari nbe eti won re ni pe al-aliyu iroyin al-uluwu giga ari ninu oruko yen o ba yin si yato si pe oruko ni al-aliyu a to fi iroyin giga rin le ninu oruko yen o ba yin si polo won ba Allah subhanahu wa ta'ala ba to gani se wa ni gbogbo uluwu patapata mo de ti salaye awon uluwu ta ni fun wa ni danle koko idanle ko ala koko gbogbo uluwu la fi rin le folon ba Allah subhanahu wa ta'ala ko kin se uluwul qahri wal ghalaba ni kan ye ba wa shairo si ma fi rin le awon fi uluwul qahri wal ghalaba ni le sugbon wa ni fi kini wa ni fi uluwu titi alistiwa wa ni fi rin le tori pe lodo ti won Allah subhanahu wa ta'ala laysa bi mustawin ala arshihi eh so fa lodo Allah ba Allah subhanahu wa ta'ala Allah ba Allah subhanahu wa ta'ala indahum so fi kulli makan gbogbo aye lọlọrun ọba Allah subhanahu wa ta'ala wa lọdọ ti won aqida ahli sunnati wal jamaa aqidatu ahli sunnati wal jamaa to ta kororo ni pe ọlọrun ọba Allah subhanahu wa ta'ala mustawin ala arshihi ba'inu min khalqi eleyi si ni imtihan ele ta nabi sallallahu alaihi wasallam se fun jariya inu hadith muawiyata ibn hakam as-sulami hadith muawiyata ibn hakam as-sulami we ba yin si ngba ta mu jariya yen wa sodo nabi sallallahu alaihi wasallam leyin ba to se iwa ibaje to se tan ti won re ti se itayo ala tan se le lori Anabi sallallahu alaihi wasallam bi le pe aina Allah. Oye ba yin si fa asharat ila sama. O wa na kaji sama pe Olorun ba Allah subhanahu wa ta'ala fi sama. Arabi ni wa man ana tawale mi o ni anta rasulullah. Anabi ni a'tiqha fa innaha mu'minatun. Arabi ni bokun eru Olorun re tori pe obirin yi olugbagbo ododo ni. Anabi se kini anabi fi iman rin le fun nitori pe gbagbo Olorun ba Allah subhanahu wa ta'ala fi sama. Ta ba so pe fi sama ituma re ni pe ala sama. Nitori pe fi yan sise ala ni. So nitori asiko eri pe mo nkaju so ola pe ibi ta nlo si jina so azama Olorun ba Allah subhanahu wa ta'ala azamatu dhati nbe Olorun ba tobi ni dhatu gegegege ko de si inu gbogbo eda Olorun ba da ani ko si eda to ga to Olorun ba ni dhatu gegege ni gegege ba kan ni tobi Olorun ba ni ke la lo tobi ju gbogbo awon eda to da lo gbogbo ba so pe ala arsh tobi kursi tobi gangan Olorun ba tobi ju gbogbo awon kan yin lo Olorun ba Allah subhanahu wa ta'ala ni dhatu re o tobi nitori Olorun ba koja ntin o fi la kai yan ro oko ti koja nti la kayo mede yen le gbe o ba yin si so ba kan agbara re tobi so oro re na si ni o tobi ati be lo Olorun ba Allah subhanahu wa ta'ala ona ni as-sami'u al-basir as-sami'u al-basir Olorun ba oba tin gbo ni seri as-sami'u yen
inu awuruko olorun oba allah subhanahu wa ta'ala nani abe ko ni so sifata mu nbe yen o nani sifatu samai olorun oba allah subhanahu wa ta'ala oba tin gbon asemiye ule olorun oba so bakena al basir olorun oba allah subhanahu wa ta'ala oba tin ri ni so afi sifatu al basar afi ni le fo olorun oba allah subhanahu wa ta'ala olorun oba tin ri ni so taba wa fi ori le fo olorun oba se mo pe awon eda na ngbo awon eda na sin ri sugbon iru diri ta fin rin le feda ati gbo ta fin rin le feda iru eko la fi rin le fo olorun oba ati la fi rin le ati gbo yen na ati ri re bakan na ko la fi rin le fo olorun oba olorun oba nikan la fi ru iri yen rin le fun ati gbo yen a ni fi enikankan sorogun pelu olorun oba nibi gbo ati riri o de loju pana ba se mo fi rin le e ma wo ni se bayi olorun oba allah subhanahu wa ta'ala yasma'u dajijal aswat awan soro ba sin soro nbi ayemaye do olorun oba allah subhanahu wa ta'ala ni wan soro be ka kiri gbo agba nlaye ko da won lo nka olorun nikan lo mo yo nkan tin soro lowo lo bayi olorun sin gbo gugu e clearly ko e ba yin sin eda kun lu eda ta le gbo yen te yan meji ba tin soro nsin se khila so a eda ko e so lo yoko kan we ti ogbeji o eti edanu awo ogbeji sugbon olorun oba allah subhanahu wa ta'ala ogbo ko jeji iru gbo yen ta la le fi rinle fun ko e ba yin sin koda oro nu okan olorun ba ngbo toribi ani qawlul qalbi olorun ba ngbo gugu e so e ba yin sin oro te so jeje ni eleyi ti e so soke ni gugu e seri bolorun ba ni kira se wa ngbo eleyi ta so soke bakan na ni se ngbo jeje na o clear bakan na ko yato sira won o e ba yin sin so inu awon samuel yen olorun ba ni kan la fi rin le fun bakan na olorun ba allah subhanahu wa ta'ala gugu nkan ni ri ati nto pamo ni ati nto han ni ati nto wo ni eyan ni pe o jalla ni o dako ni olorun ba allah subhanahu wa ta'ala ri gugu e ko seni kankan to ri gugu nkan afọlọrun ba allah subhanahu wa ta'ala so inu awon oruyin olorun ba allah subhanahu wa ta'ala ni so awa ma firele pelu qaida laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir in to pari aye na ni leyin gba tolorun ba le kila se nafyu al-mathil yebe ko se en to jo olorun ba allah subhanahu wa ta'ala olorun to wa se ithbatu kini as-sami'u wal-basar olorun firele fọlọrun ba allah subhanahu wa ta'ala ai itumo ni pe olorun ba allah subhanahu wa ta'ala sami'un laysa kasam'ikum wa basirun laysa kabasarikum oye ba yin sin olorun ba nri ti ojo ti olorun ba ngbo ti ojo ti eyun lawon ashayiro ati awon mu'tazila ati awon jahmiya ta awon maya won tori awon to tako awon sifatu yen so won po ga so bo ti le je si pe awon ala ashayiro won tako sifatu sami ti won awon sifa meje kan be ta won gba wole oye ba yin sin so but awon to tako sifatu sami wal basara tawon sifatu joku atawon sifatu awon ashayiro na tako yen ta lawon fe sa fun o na ni tashbih awon fe fi olorun oba allah subhanahu wa ta'ala jo eda a se e wa le fi sifa rin le fo olorun oba allah subhanahu wa ta'ala la teyin se kini teyin sa fun tashbih ni teyin ni fo olorun oba jo eda ni so o daru mo won lowo sugbon asiko le gba mi lati se kini lati ni lati kora du lori ile bayi but eni ta wa fe mu o na ni so olorun oba allah subhanahu wa ta'ala al aliyul kabir o lo lo oba to se kini oba to gani oba to si tobi ni sere le yi na ni won mu ninu aya to wa ninu suratul hajj wa anna allaha huwa al aliyul kabir wa anna allaha huwa al aliyul kabir so iba to lo oba allah subhanahu wa ta'ala to soro nipa ijo kan so lo oba allah subhanahu wa ta'ala na ni so olo oba ni ati pe daju oro lo oba allah subhanahu wa ta'ala un lo ba to ga un lo ba to si tobi so in bo mi ninu suratul saba oni wa huwa al aliyul kabir olo oba allah subhanahu wa ta'ala lo ba ti o ga un si lo ba to tobi so wa annahu fawqa arshihi al-majid wa annahu fawqa arshihi al-majid ati pa olorun oba allah subhanahu wa ta'ala o wa ni oke al-arshi re o wa loke al-arshi re wa annahu fawqa arshihi arshi ye so ase idofa re sodo olorun oba allah subhanahu wa ta'ala idofata tashrif lati fi lati ko yi bal arshi ye nitori pe idofatul makhluqi ila al-khaliq so ti ba yin sin tufidu tashrif kafi eda kafi ti sodo en to da oye ba yin sin so lati ko yi ba eda yen so olorun oba ni kala fe je ko yi pe al arshu eda ohun to tobi to si ni yi so a fi rin le folorun oba a fi ti sodo olorun oba allah subhanahu wa ta'ala olorun oba lo ba to da al arshu al majid al arshu to tobi ni wa annahu fawqa arshihi al majid olorun oba allah subhanahu wa ta'ala wa loki al arshu yen to al majid yen so olorun oba ni kala so na al qur'an olorun oba ni ar rahman ala al arshi stawa olorun oba alekela wa loke al arsh kese pa wa lori al arsh intabihu oto ni pa wa lori al arsh oto ni pa wa loke al arsh olorun bo si lori al arsh o ki al arsh lo wa o ba yin sin
Now, nitori eni oro kan fi gbajuma lori ahlus sunnah wal jamaa, won ni Allah subhanahu wa ta'ala mustawin ala arshihi ba'inu min khalqi. Allah subhanahu wa ta'ala mustawin ala arshihi ba'inu min khalqi. Allah subhanahu wa ta'ala huwa loki al arshu tori pe istawa bi maana irtafa'a wa ala wastaqarra. Wo ba nsin itumo meta tani irtafa'a oga ala oga wastaqarra o de balance. So Allah subhanahu wa ta'ala huwa loki al arshi ba'inu min khalqi to jina si awon edare o jina si awon edare ina awon edare si al arshu wa so Allah ba le kila jina si al arshu min ghairi mumasa oro ni masala ni e gboro fikun o ye ba nsin so beti yen ke se bi ni aye basture o ye ba nsin tori pe arin awon ni bidia ta to fi yen kun so ye ba nsin mo yen ni oro ni koda o wa nu awon kan ta wa fa le ma awon kan si tan si le won le lori so ye ba nsin e duro si bi kini ibi ta won salafu duro si tori pe ni tuba o si ni idi o si lawon eri Allah subhanahu wa ta'ala mustawin ala arshihi ba'inun min khalqi Allah ba Allah subhanahu wa ta'ala jina si awon edare so ye ba nsin so be le se bo se ri ni so bakana Allah ba like la e ri pe bi baba yi so pe wa annahu fawqa arshihi al-majid ke se ko mo la ko ara won na aya qur'an ni ninu suratul buruj Allah ba ni dhul arshi al-majid qira'a kanu dhul arshi al-majid qira'a mini dhul arshi al-majid al-majid yanja sifa fu Allah ba Allah subhanahu wa ta'ala je dhul arshi so on al-majid bakana dhul arshi al-majid al-majid yoma je sifa fu al-arshi mejeji lo wa to si lalafia qira'a mejeji lo wa to si lalafia so a le royin al-arsh pelu al-majid o ti ba nsin so ta so pe wa annahu fawqa arshihi al-majid o ba nsin so bi ena se lo niyan baba wa so pe wa annahu fawqa arshihi al-majid bi dhatihi se an tell mi lo ninu ti ra yen bi dhatihi so shari bi dhatihi ti baba so yen raddu ni raddu lo je kan so o ba nsin won se yen won fi se raddu lori awon al-mu'awwila ni awon al-mu'awwila awon to ye pe won awala kini o won awala sifa olohun ba ati eluwu yen o ba nsin so won awala re so yi pe ke se eluwu dhati ke se kini o ko se eluwu dhati so atawon to je si wi pe won awala re so ba nsin pelu kini o pelu eluwu dhati bakana so ba nsin seri awon wo yi ni so won ni olohun ba Allah subhanahu wa ta'ala laysa fawqa arshi laysa fawqa al arsh laysa fawqa al arsh laysa fawqa arshi we ba nsin won so yi pe laysa fawqa al arshi ilahu laysa fawqa al arshi ilahu won ni ko si ilahu kankan ni oke al arsh oro awon muawwila ni bet yen na ni so aye oni gba mi lati teyan na le dada sugbon ka mo wi pe in to fa tan fi soro yen ni e tan fi mo ko idun yen wa ninu oro yen ni won ni wahuwa fi kulli shay'i wahuwa fi kulli makanin bi ilmihi wahuwa fi kulli makanin bi ilmihi shay'i awon oro yi wallahi onje ko wa pe baba yin toto won gbari gan oro adisokan ahlus sunnah wal jamaa o si ye won dada shay'i ka gba pe olohun ba Allah subhanahu wa ta'ala wa ni gbugbu aye bi ilmihi o ni qawlu ahlus sunnah wal jamaa qawlu awon ashairo ni pe bi dhatihi olohun ba le kela wa ni gbugbu aye re pelu dhatu re bọlọ ba se ri gẹgẹ fi kulli makanin bi dhatihi sugba lu sunna jawa pe bi dhatihi fawqa al arshi sugba bi ilmihi fi kulli makan pelu ma re olohun ba le kela wa ni gbugbu aye o ti ba yin sin so olohun ba le kela fi so wi pe shari bi wa fi kulli wa fi kulli makanin bi ilmihi yana raddu lori awon al hululiyan awon al hululiya awon al hululiya lawon tan ni royi pe Olorun ba likela hala sara gbogbo nkan Olorun ba ko sinu gbogbo nkan nbe lara gbogbo nkan won so pe mike yi ko dede ma je mike ko si dede ma soro ti ki ba se pe huwa ti wa ninu re huwa lo je ko ma soro seri phone ta fi record yi huwa ni o nbe nbe to je ko ma record iwo ge eyan to njeun huwa lo ko si o lara to je ko ma je eyan so awon al hululiya nu awon al hululiya won woni yen awon ni sufi awon ashabu wahdatil wujud seri wahdatil wujud ati hululi o fe se bi en jora won ni o tun ya toto sira won hululu ni pe olorun ba le kala hala sara gbogbo nkan wahdatil wujud ni pe gbogbo nkan tin be patapata eyo kan na ni gbogbo e ki si le yo kan Allah gbogbo nkan patapata al wujud ka so pe gbogbo e patapata okan ni o na si ni kini Allah so e ba yin sin so nitori e
so yin tori e ati wo to npe osa ati osa to npe olohun ni gbogbo yin so lodo won ni seri wahdatul wujud o ati hulul ohun lo bi wahdatul adyan ohun lo bi wahdatul adyan ko wahdatul adyan awon sufi na lo ni won gba wi pe ati oni sufi ati christian o ati muslim o olohun kan ni gbogbo wa npe egbe nu so olohun kan kan ni gbogbo wa nsin o ti ba yin sin ati eni tin pe isa ati eni tin pe maryam ati eni tin pe allah oye ba yin sin olohun na ni gbogbo yin pe tori ke gbogbo patapata eyo kan na ni kini huwa oye ba yin sin leni ke so pe wa anniya tawran tarani fil masjid sajidun wa anniya tawran tarani fil kaskin al kanisati ratikun wa in kuntu fi ilmi shariati asiyan wa inna ma wa in fa in kuntu fi ilmi shariati asiyan wa ana fil ilmi fi ilmi al haqiqati ta'un tin ba gbagbe bi ibe yen se wa o ra ke bo se wa na ni o ni igba mi e le ri mi ni masalasi ki ma furi kale why to se sai le ri mi church ki ma hallelujah ki lo buru nbe to ba je pe nu mu inmu sharia ti to ba je pe lese ni mi a inu inmu al haqiqa ta woni si fi ma nko wallahi mo ntele olohun ba ni o tori pe gbogbo awon te ri ti mo se na huwa na ni mo npe ni halaji bi so pe ana man ahwa wa man ahwa ana nahnu ruhani halalna badalan badanan halalna hululun yaw halalna badanan fa idha absartahu absartani wa idha absartani absartahu oni emi na lolohun te nfe olohun te nife te nwa ka kiri emi na ni olohun si ni mi emi lolohun olohun ni mi nahnu ruhani luto emi meji ni wa sugbon halalna badanan awa ko si ara kan soso ara kan soso ni represent emi meji fa idha absartahu to ba ti rolohun absartani emi na lori o wa idha absartahu wa idha absartani bo ba isire mi na ma wule wo lohun kan ka kiri absartahu ko e ba yin sin eleyi bayi irori won niyan o buru ju ba lo tin mi sani nu da woni sufi ni yo ma so won lo dara taba kale ko le bayi tawani udkhul man fil bayti illa allah man fil dari illa allah wa leko sen ga tin benu ya fo lohun lohun na le nto wa nu leyi oye ba yin sin mi lu la ti fe ka nu awon shatahat shatahat ni o pe ti won so sheri olohun ba allah subhanahu wa ta'ala so pe alam tara anna allah ya'lamu ma fi samawati wa ma fil ardi aya yi wa nu awon aya ta won ni sufi man lo gan wa ni se be so pe olohun ba le ke la o si laye ko si gbogbo aye ni e wa mo wo nto lo so oro yi ma olohun ba nso o e real sunnati wal jamaani olohun ba ni alam tara si won o ri ni anna allah ya'lamu ya'lamu e ba nfa la si ya'lamu igbe da jojo olohun ba allah subhanahu wa ta'ala omma ma fi samawati gbogbo ntin be ni sama mejeje wa ma fil ardi tori ma ye afada o afada umum ati gbogbo awon tin be ni ile ma yakunu min najwa thalathati awon eyan oni ma pe meta to wa wa ni najwa won soro kelekete kelekele ituma najwa ni awon won ni ma pe meta kan ma soro kelekele illa huwa rabi'uhum afi ko lọba allah subhanahu wa ta'ala ko si kerin won se be si lọlọrun ba le kerin o si gbogbo aye olọrun ba ni te ba kura yin jo ni meta won o si kerin wala khamsatin illa huwa sadisuhum be ba si pe marun e ni pe marun afi ko lọrun ba le kerin si kefa yin wala adina min zalika be ba ni marun ati mefa yun te ba lo poju te ba kere ju ba na lo be ya meji ni yo pe meta o ye ba yin si so wala aktharo e ba si ju marun ati mefa na lo e ba pe me e ba 100 plus 1 is equal to 101 ni o ti ba yin si illa huwa ma'hum aina ma kanu ni gbogbo bi ti ba wa olorun ba ni ke mo wa pelu won thumma yunabbi'uhum bima amilu yawm al-qiyamah olo leyin na leyin ti gbogbo le ba wa lo tegberegbe tan olorun ba ni ke wa fun won ni ro gbogbo ti won se lojo gbe da qiyamah inna allaha bi kulli shay'in alim so olorun ba ni ke bada'a bil ilmi wa khatama bil ilmi oye ba yin si olorun ba le kele bere oro yi pelu ima o si pari e pelu ma oye ba yin si pelu ma koda laarin oro gan thumma yunabbi'uhum bima amilu yawm al-qiyamah so lo fi je si pe ma iya to olorun ba le kele nso bi pe o wa pelu won o pe meta oye ba yin si ai ma'ahum bi ilmihi la bi dhatihi ima olorun ba le kele wa pelu won oye ba yin si ke si pelu dhatu re so eri ni e wa huwa ma'akum aina ma kuntum olorun ba le jaso mo mi olorun ba won olorun ba ni kila wa pelu yin aina ma kuntum ni gugu kibi te ba wa yen ni pe imo olorun ba allah subhanahu wa ta'ala afa wa ibnu kathir won ni tafsir lori le bayi sugbon o si se ki ma lanfani ati menuba tori pojo ti logan so baba wa so pe khalaqal insana wa ya'lamu ma tuwaswisu bihi
nafsuhu olorun ba like la inu awon oru yen ni pe khalaqal insan ohun lo da gbogbo eyan ohun lo da gbogbo eyan so ti ba yin gbogbo latu si so ohun lo da gbogbo eyan wa ya'lamu ma tuwaswisu bihi nafsuhu owe ba yin sin olorun ba allah subhanahu wa ta'ala o si nima nipa awon royi royi ti man sele ninu okan omo eniyan in ti okan re nso fun kele kele ni royi royi olorun ba like lama itumo ni pe se mo gbe nti o so sita ni yen e ma nto pa mo ninu okan olorun ba lohun ruuma se nikan be to le claim ruuma yen ta ba re nikan to claim re iru eni be o ti delebo tori pe ja'ala nafsahu sharikan ma allah subhanahu wa ta'ala so o ti fi re se orogun pelu olorun ba allah subhanahu wa ta'ala olorun ba nikan lo ni ruuma yen naam o ye ba yin sin olorun ba ni walaqad khalaqna al insana ibi ti baba ti mu yen na jade ni yen o olorun ba ni daju daju awon olorun ba ti da eyan wa na'lamu ma tuwaswisu bihi nafsu lo bi ja gbe se ri awon oro ti baba ko si bibi inu alquran na tin mu o ile to ba mu alquran e ri ko mo ninu sunna o ye ba yin sin so ile yi bayi ni olorun ba ni kiran fun wa ni ru nipa kudro re agbara re lori omo ede eniyan ipo won lo ba lohun won lo ba to hun ja won ohun si lo ba to je pe imo hun oro kirika gbo ala ma ri omo ede eniyan so iba si koda in tin so wuye wuye tin so kele kele nu omo ede eniyan olorun ba ni kelama lore ni abi laburu o iba yin sin so olorun ba allah subhanahu wa ta'ala o so yen anabi sallallahu alaihi wasallam wa fun wa ni ru kan so ninu hadith aba wa abu hurairah gba wa o ni inna allah tajawaza an ummati ma hadathat bihi anfu ma hadathat bihi anfusaha aw ma hadathat bihi anfusuha ma lam ta'mal aw tatakallam olorun ba allah subhanahu wa ta'ala o ti samoju kuro fun al umma mi ma hadathat bihi anfusuha nkan ti okan re ba nso to pe nu okan ni tin so olorun ba samoju kuro fun ma lam ta'mal lopin igba ti o ba ti sise pelu nkan yen a o tatakallam abi ko ba ti so nkan yen sita igba mi yen ma ro kuro nu okan to ba je gbo ro kuro te yen ma ro nu okan yen te yen o fi ro kuro yen rin lewu e o si ni gbagbo be to ba je gbogbo e lorun ba fe fi mu yen ni ko se ni ti o la waju olorun ba allah subhanahu wa ta'ala sugbon olorun ba like lati se kini o ti samoju ko fun wa nipa yen oro e to se pe wa huwa aqrabu ilayhi min hablil warid e ko ti fe tabi wa huwa aqrabu ilayhi min hablil warid olorun ba allah subhanahu wa ta'ala osumawa ju hablul warid kasan to ni agbara ju ninu enu kasan aran medeni to si sumawa ju o na ni olorun ba allah subhanahu wa ta'ala osumawa ju nkan yen lo so ti ba yin sin so sheri kasan yen wele ma je ntuje ma je ntun pe lori kasan yen ma ojo mi ti loga so ala kulli hal olorun ba allah subhanahu wa ta'ala so fun wa nipa bo isuma wa to olorun ba ni kela suma wa gan pelu ma re o suma wa gan to ye si wi pe koda en to suma wa julo olorun ba ni kela suma wa ju nkan yen lo ninu eya ara wa to olorun ba ni kela das fun wa olorun ba ni kela suma wa ju nkan yen lo to tumo si pe gbogbo nkan ta se patapata ko si kankan to olorun bo mo nbe ko si kankan to pa mo olorun ba allah subhanahu wa ta'ala nitori qurbuhu ilayna tori boye suma wa to wa ma taskutu min warqatin illa ya'lamuha wa ma taskutu min warqatin illa ya'lamuha se pe yele ni aya na ni aya oro wa to so ko wa aqrabu ilayhi min hablil warid na ni aya qur'an na ni wa nahnu aqrabu ilayhi min hablil warid se pe aya qur'an na ni no suratul qaf bakar wa ma taskutu min warqatin illa ya'lamuha oro lo ba na ni wa ma taskutu min warqatin bo se wa gegan na nu be ni baba na se gbe wa ninu oro tan fi rin le to be ba yin sin so itube ni pe olorun ba allah subhanahu wa ta'ala gbogbo harakati omo ede eniyan o be ba yin sin so gbogbo e patapata lomo so koda awon eda to ku na ninu awal harakati ni ati awon al jamadati ni gbogbo e lomo so gbogbo nkan ba ta olorun ba allah subhanahu wa ta'ala lomo ko wa ma taskutu min warqati olorun ba ni ewe kan oni jabo illa ya'lamuha afi ko olorun ba ni kelamo ko mo ewe yen ko si mo si jijabo re ani ewe gese to ba jabo olorun ba ni kela mo si ko to jabo ko yo jabo asiko ti o jabo ati bi ti o jabo si olorun ba ni kela ti mo si waju ko to sele so e ba yin sin ele ti wa nu akole olorun ba allah subhanahu wa ta'ala so nam so sheikh fi ko pe won salaye re lo si waju aya yen na ni aya yen na ni na mo so pe e ba mi gbe si waju pe gbogbo illa fi kitabin mubin gbogbo e ti wa ninu tira
eleyi ti se kini to han so wala habatin fi etun fe gba nu asiko mi nu ada e tun gbe mi si waju wala habatin fi dhulmatil barri wal bahr koda ko si koroke ni tin be ninu okunkun ile ati okunkun inu okunkun ko do nlanla afi ko ko lohun Allah subhanahu wa ta'ala ko ma si to e ba isin so wala ratabin wala yabisin koda nkan tutu ni abi nkan gbigbe ni ko si kankan tutu kan ko si gbe kan afi ko lohun Allah subhanahu wa ta'ala so afi illa fi kitabi mubi afi ki gbe si kini ko ti wa ninu tira ele to foju han ala al-arshi stawa Allah ba Allah subhanahu wa ta'ala ala al-arshi stawa se mo ti de be okay e ti ba mi okay ah okay ala al-arshi stawa Allah ba Allah subhanahu wa ta'ala aw wa loki al-arshi re ay istawa istiwaan haqiqiyan yaliqu bi jalalihi subhanahu wa ta'ala Allah ba likela ni siwa u gengengengen ke se pe boya o fe jo bi ituma re abi ke se tolorun gba lero ni se ri bi ta wa fa ti man ta ko majazu ni ibi ta wa fa ti man so da wa sha'iro won ni majazu ni won ni istiwa bi won ni majazu ni won ni tolorun ba nso gengen ni istila pe istaula o lo lorun ba nso ke se istawa so e ba yin sin so pe olorun ba enam kese istaala won ni istaula ni oje oba ni oje gaba oje gaba o wa ni kile ri won wa idha stadalla qala yaqulu akhtalu o ba yin sin wa idha stadalla qala yaqulu akhtalu afawa ibn taymiya o ba yin sin ninu al qasidatu lamiya bo ti le je si pe oro wa yi pe so won lo ni abi ke so won bet babu woto ni yen nam so qalu al-akhtali ya christian ni o enu wa te ba bi wa le be kile ri won wa idha mo ti lo ni wa idha qala yaqul en ti e pada si bi kubhan ye wa idha stadalla en ti mo me so gangan nu mo gba wa idha stadalla yaqulu qala al-akhtali taba fe meri wa lori ntin so yewa ni al akhtal so pe ki wa ni qalu al akhtal yen o nu wa ba mi gbe jade so ti ba yin sin o ni istawa qad istawa al bishru ala al iraqi so o ni qad istawa al bishru ala al iraqi o ni a bishru o ma ti je gaba o ti joba lori iraq o ba yin sin e je ndo si be yen na so o ti je gaba o ti joba lori iraq o ni istawa nbe yen se pe o gbe wa ninu oro yen ni o ni yen pe istawa al bishru ala al iraq so pe ibi ma na pe istawla ala al iraq so yen la won fi tuma pe istawa allah na ni ituma ni pe istawla so e da kun tori tolorun ba e ri pe oro buruku ni ta loko ni yen christian alai makan e ti ona sa ba yin sin o nu fi nseri so fi mo ko ba lati anasi lati bi takunasu so olorun ba ko so wa nbe ehe so ala al mulki ihtawa Allah ba Allah subhanahu wa ta'ala so on lo ba to yesi wi pe gbogbo ola patapata gbogbo kawa gbogbo kapa gbogbo ikapa owo re lo wa gbogbo patapata owo re lo wa o ba yin sin so Allah ba le ja so pe kul man bi yadihi malakutu kulli shay wa huwa yujiru wa la yujaru alayhi in kuntum ta'lamun sayaquluna lillah qul fa anna tusharun san pe awon keferi kureshi ni awon tun ma so wi pe gbogbo ikapa gbogbo nkan gbogbo agbara gbogbo nkan owo olorun ba Allah subhanahu wa ta'ala lo wa olorun ba ga yujiru wa la yujaru ali o lo ba ti man da bobo yan ti o ni se ni gaga to le da bobo yan lowo re to ba fi ya je yan awon keferi kureshi te ba bi won lere awon so pe olorun ba Allah subhanahu wa ta'ala ni bẹ ta wọn kẹfẹrí ìsìn tẹ bá bí wọn lè rìn wọn ni kò sí àwọn tiẹ̀ ní kò tiẹ̀ sọ́lọ̀ nǹkan ìbẹ̀lẹ̀ tá a sọ pé ọwọ́ rẹ̀ lọ́wọ́ tó yé báyìí sìn tó lè dẹ̀lìlù ní pé alal mulki ihtawa tó ti báyìí sìn so níbo bí ọlọ́ni fa subhanalladhi biyadihi malakutu kulli shay wa ilayhi turja'un bákan náà bomi tabaraka alladhi biyadihi almulku wa huwa ala kulli shay qadir naam wa lahu al-asma'ul husna laamu tó wà ń bi laamu l'iqtisasi ni oye ba yin sin wal istihqaq mejeji laamu wi pe olorun ba allah subhanahu wa ta'ala nikan o lo ni ohun si lo leto si al asmaul husna al asma jamu ismi ni abi ko ni
al asmaul husna awon oruko to da julo o ye ba yin sin ti to olorun ba lo subhanahu wa ta'ala o ni se so oruko to je pe awon oruko balagot fil husni ghayatuhu wa muntaha o ko to je pe ni bi dida o dupin ni bi dida olorun ba le kele luni to je pe ko si abuku ninu oruko yen so ni ojupin na kankan olorun ba le kele so lori quran olorun ba ni walillahi al asmaul husna fad'uhu biha olorun ba ni ti to olorun ba ni kan ni se olorun ba ni kan loni al asmaul husna awon oruko to da julo fad'uhu biha olorun ba ni ka fi pe ohun olorun ba lo subhanahu wa ta'ala olorun ba pa wa la se ka ma pe olorun ba pe lawon oruko yin ina wa anfani ta se niyan ni bi adua sise olorun ba nko wa ni adua yi pe gbogbo abukata wa ka wa oruko olorun ba lo subhanahu wa ta'ala to ba se dede abukata yen ka fi pe olorun ba lo subhanahu wa ta'ala so ti ba yin sin so fad'uhu biha du'a'u meji lo wa nbe du'a'u mas'ala ni ati du'a'u ibada eyan le ma pe oruko olorun ba lo subhanahu wa ta'ala to je pe ko bere nkan kan lo olorun ba yin kan sin lo ba lo subhanahu wa ta'ala ni o ye ba yin sin ti won ma pe lo lai ni adad ngba mi sin eyan le pe pelu adad to wa lato da nabi sallallahu alaihi wasallam to pe akan fi sin lo ba lo subhanahu wa ta'ala ni a bere nkan kan lo do lo eyin o ni won ni du'a'u ibada ni so to ba je pa fe bere nkan lo do olorun ba lo subhanahu wa ta'ala a le munu awon oruko yen na ka fi bere bukata wa lo do olorun ba eyin o du'a'u mas'ala ni era ke ba n tesiwaju والصفات العلى والصفات العلى بكنا awon royin to ga julo olorun ba lo subhanahu wa ta'ala on lo ni awon royin to je pe ko jo royin awon eda to olorun ba lo subhanahu wa ta'ala da olorun ba le ka so pe walillahi almathalul a'la almathalun bi asifan olorun ba ni walillahi almathalul a'la ay lillahi asifatul ulya olorun ba lo subhanahu wa ta'ala on lo ni awon royin to ga julo awon royin to ga julo olorun ba lo subhanahu wa ta'ala lo ni ibo mi olorun ni walahu almathalul a'la fis samawati wal ard nam لم يزل بجميع صفاته وأسمائه تعالى أن تكون صفاته مخلوقة وأسماؤه محدثة لم يزل بجميع صفاته وأسمائه تعالى تعالى أن تكون صفاته لم يزل بجميع صفاته وأسمائه الله وبال الله سبحانه وتعالى كوية كوبو نيك بوبوبا لأن تو جاسك بي أوان بوبو أوان روين ريك باتاك باتا أتان وروكو ريك ko ye ko gbo leni tin je to sin lawon ru yen ni gbogbo gba ko si gba kankan to fi tawon kan yen fi ku pelu e ta'ala an takuna sifatuhu makhluqa olorun ba losma sala ga ku ni bi wi pe ki iroyin re wa je eda ninu iroyin olorun ba ni al kalam ai be ko ni ta'ala an takuna sifatuhu makhluqa raddun lori awon jahmiya awon mu'tazila se pa awon ati jamiya ati mu'tazila awon na gba pe qur'an makhluq ni abi rodu lo je fun won oro olohun ba allah subhanahu wa ta'ala ni wa kalamu allah subhanahu wa ta'ala sifatuhu iroyin iroyin re ni abi e ko ni olohun ba allah subhanahu wa ta'ala si ni o ga koja ka won iroyin je eda edakun ta lo le so fun mi ituma kan to we to wa ni bi olohun ba ni ke la ga koja ka so pa won iroyin re le je eda edakun mo kan fe fun wa ni boya la rin seju kan ti n ba ti ri da won ma lo e ri ke mo nkan ju ga buruku buruku ti n ba ti ri da won ma lo la rin seju kan naam o ya bismillah pe ma pe olorun ba pe iwo yen je da o se pe yo ni dani lazim ni ko na yo je ma to eyin ti mo fe kon mi mo fe kon e ti mo fe ni pe se ri nitori ituma pe olorun ba ni ke la ga koja pe ro yen je da ni wi pe a je si wipe siwaju kọlọrun ba le kela to da iroyin yen so ti ba yin si ọlọrun bo ọlọrun ba le kela abuku ti abuku ba ko pe o ti wari because siwaju qabla al ijad wa qabla al khalq siwaju kọlọrun to da iroyin yen ko to da nkan yen ọlọrun ba le kela o ni niyan leyin re ọlọrun ba wa da ọlọrun ba wa ni o tumọ si pe igba tọlọrun ba o le ki lo ti da yen igba yen o dinku e je na sa ba yin si fun bi apere nsin olorun ba le kela khalaqal ilma ai ajesi be qabla khalqil ilmi laysa bi alimi fa khalaqal ilma fa kana aliman siwaju ko to da ima to ba ye pe ima didani se to na ba nsin so nitori pe won ta ba da adam ti koko saaju ijad abi e ko ni ai si ti koko saaju re a je pe nigba ti olorun ba o ti da yen olorun ba o ni ìgbà tọlọrun ba àníkẹlá wa dáa tán ìgbà yẹn náà ṣe wá ní ìgbà yẹn náà ṣe wá ń pé ajẹpọlọrun ba ti wà láwọn àsìkò kan rí tó dínkù ó yẹ bàá yín sìn so alákọọkọ nìyẹn
الاكيجي ني بي الله سبحانه وتعالى احتاج الى خلقه فخلقه ثم اتصف به الله بالي قال دي بوكاتا سي اداره كان او ادا لين شي شو سو سو وان سو وان غبا غبي رين ري ان روپي تي جيت نكان الله بالي كلا غا كوجا غورو كبا ان تكون صفاته مخلوقه الله بالي الله سبحانه وتعالى او غا كوجا كا سو بي باكنا او غا كوجا كا سو بي اوا اسماء الله بالي الله سبحانه وتعالى محدثه awon kan to ye si pe won sese dale ni ti o si tele tele so ti ba yin sin olorun ba le kala ka koja be o so musa bi kalamihi alladhi huwa sifatu dhatihi la khalqa min khalqihi kallama musa bi kalamihi alladhi huwa sifatuhu abi sifatu dhatihi olorun ba allah subhanahu wa ta'ala kallama musa olorun ba ba musa soro bi kalamihi pelu oro re الذي هو صفه ذاته اني تو يسي بي صفه ذات رني صفه ذات الله وبار الله سبحانه وتعالى اون لورو الله وبار الله سبحانه وتعالى شري صفه ذات لورو صفه الفعل نا توني تدون ما تري الله وبار الله سبحانه وتعالى يتكلم متى شاء وكيف شاء وي باي سين واذا شاء سو وي باي سين سو اورو غغن تله تله نا صفه ذات الله وبار الله سبحانه وتعالى بي الله متكلم so je ba yin sin bi ma sha'a so je ba yin sin pelu in to ba wu ni ma nso asiko to ba wu ni yo si so bo ba se wu ni o si se so so se wa ri ngba ti ba nso yen sifatul fa'il ni yen in si se re ni yen ise yi soro but that to get to raw alawon sifatu fa'liya atawon dhatiya awon alawon sifatu ga pe dhatiya ti fa'liya ni inu en sifatul kalam wa o wa asharo si kaunu sifatul kalam sifatan dhatiya ni bibi o wa so yi pe kallama musa bi kalamihi alladhi huwa sifatu dhatihi olorun ba like la ba musa soro bi kalamihi pelu oro re alladhi huwa sifatu dhatihi ele to ye pe iroyin dhatu olorun ba allah subhanahu wa ta'ala gege ni oro yen la khalqan min khalqihi ke se eda kan ninu awon eda re ai kama yadhunnu aljahmiyya abi ko ni wal mu'tazila ege ba won jahmiya ti mu'tazila ba won se nlero so pe eda olorun ba allah subhanahu wa ta'ala ni oro alqur'ani oro olorun bo kin se da o ti ba yin sin so nitori pe kalamuhu ilmuhu so mo ti fe fe loju ni yo mo fe so kufuru awon kini ni oro dakkan min jalali fatajalla ni agba watajalla lil jabal olorun ba allah subhanahu wa ta'ala tajalla lil jabal asati ma ni tagbara le pelu wa kallama musa bi kalamihi inna alquran abi wa kallama allah musa taklima awon ashayro jamia ma ri yen yi o sugba wa lamma jaa musa limi qatihi wa kallamahu rabbuhu bi wada kan yin laye we ba yin sin so o wa ni watajalla lil jabal fasara dakka olorun ba allah subhanahu wa ta'ala tajalla lil jabal ota imale re so ti ba yin sin turpa lo ba allah subhanahu wa ta'ala ko se ri se jure ta ba yin sin to lo ba ri ke ba be fara re han la aharaqat subhatu wajhihi kullaman ta ilay min khalqi imale waju olorun ba allah subhanahu wa ta'ala to lo ba ri ke ba ijabuhu nur ijabu olorun ba gaga to lo ba ri ke la to fi di oju wa tori pe oto ni pe gaga to lo ba fi di ara re ko sin to le di olorun o intabihu olorun fi gaga di oju ti wa tori pe ta ba ni gaga di olorun ba gaga gboro tobi ju n to ba di lo olorun kankan o si tobi ju lo e to sa ba yin sin so gaga to fi di oju wa nurun narun inani law kashafahu tolorun ba like la ba si la aharaqat subhatu wajhihi kullaman taha ilay gbogbo bi ti subhatu waju olorun baba to ba de gbogbo e ni oju na yan subhatu onani fuska oju face bayi na pe ni subhat titi wa ni mo nse isharo si kesi tolorun ba allah subhanahu wa ta'ala murku clear now ngba ti olorun ba le ke lata jalla lil jabal ngba tolorun ba allah ngba ti anabi musa so pe rabbi arini anzuru ilayki olorun ba farahan mi mo fe ma wo je ma wo olorun ba le ke so pe innaka lan tarani ya musa o le ri mi laye kesi pe o le ri mi lai lai we ba yin sin afawa ibn malik ti se roddu fun ay zamakhshari lori yen ninu alfiya won pe wo zamakhshari shi mu'tazili burukui to so pe la ni yen tuma ta'bid we ni so ku so gba lo so betin fe ya sibe yen so o le ri mi nile aye yi
So ولكن انظر الى الجبل سبحان ما هو كي فاين استقر مكانه توكي باجي جوسي بتوا فسوف تراني وقد ارني ولما تجلى ربه للجبل نتلو الله سبحانه وتعالى واشي جاجا اراري سي اوكي كي لو سي اوكي فوق باتا باتا كان من جلالي اوكي صور دكان من جلالي او تو كاو فويان لا ترى تتو بي الله سبحانه وتعالى وان القران كلام الله وان القران كلام الله اعتقد داجو داجو القران اورو الله با الله سبحانه وتعالى الي اون لنا اهل السنه والجماعه اغبي القران كلام الله اورو الله با الله سبحانه وتعالى حروفه ومعانيه اوارا في رتن وي اوارا في القران الف با تا ثا في القران اورو الله با الله سبحانه وتعالى كي سيدا ومعانيه اتي توما رنا اورو الله با ني منه بدا اود الله با الله سبحانه وتعالى لورو يان تي بيري سو منه بدا وإليه يعود اود الله با الله سبحانه وتعالى نو سي پادا سي توري بي تو با پادا يا كوني سي قران لوري لمه وي با نسين ايتو ما كو القران كلام الله ني نعم ليس بمخلوق فيبيد ولا صفه لمخلوق فينفد ليس بمخلوق فيبيد اور القران او كين سي اود الله با فيبيد سي وا پارو تو كو بو ادا يو سي كيني yo paro quran olohun ba oro olohun ba laysa bi makhluqin fayabid wala sifatin li makhluqin fayanfad ko de kin se iroyin fun eda kankan ti o fi wa dopin so ti ba yin so nam so o ti pari sibe won so sallallahu alaihi wa baraka ala muhammad wa ala alihi wa sahbihi ajma'in شكرا جزيلا لشيخنا الكريم الفاضل المبجل نفع الله بعلمه وبارك الله فيه وفي أولاده بعزه وفضله وبقية المشايخ الكرام الفضلاء قل وبارك لكم شبا وشدا نفع وعفع وانت وانت ياري وابو لا تبقى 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 asi padi ibi kan bayi adupe lowo won o jazakumullahu khairan inshallah taala sheikh wa atun latara agbara tolorun fi sowo ti wa awa stop won n pa wa ni chairman joko emi ni mo n bara mi o so adupe fọlọrun ọba lori agbara naa so stop won pe ki wọn bá wa fi fi go bẹẹ torí pé táìmù sọlẹ́tul asr ó ti tó inshallah ta'ala bá ṣe ṣe lẹ́ẹ̀kan so àwọ lọ kí sọlẹ́tul asr tá a bá wá dé láti sọlẹ́tul asr sheikh wa ó kọ ara fi kan sí méjì tí àwọn fi parí eléyìí tí a bù sọ́dọ̀ tiwọn so ní kété tó bá ti parí rẹ̀ inshallah ta'ala so àwọn táìmù tó yẹ kí sheikh tanimola tí wọn ó farabalẹ̀ lò dáadáa sheikh ti bá wọn lò ó so inú wọn náà sì lò sí bẹ́ẹ̀ wípé bó ṣe dáa náà nìyẹn so àwọn wà bá wa ṣe kíni o wọn wà bá wa conclude everything eléyìí tí ó kù akusuru àtàárọ̀ ọlọ́run bá allah subhanahu wa ta'ala yóò san onkaluku alẹ́sàn olóore eléyìí tí a ti gbà yí àti táàtò máa gbà ọlọ́run bá nìkan láyé jẹ́ kí ó wúlò fún wa ẹ̀mẹ́jì ká gbàgbé hadith anabi sallallahu alaihi wasallam eléyìí tá anabi sallallahu alaihi wasallam ní khairu al-amali khawatimu níbi riwaya mi inna bẹ̀rẹ̀ o inna khairu al-amali khawatimu alẹ́ ti mọ̀túmọ̀ tán pè ní inna so àyíṣẹ́ tí ife ń lóore jùlọ yìí téèyàn bá parí èèyàn bẹ̀rẹ̀ ẹ̀kọ́ láti ìbẹ̀rẹ̀ èèyàn bá sá lọ yorùbá pa yorùbá gbà tányányá eré báyìí òkùnkùn díẹ̀ káàtó òkùn púpọ̀ káàtó òkùn plẹ́ntì káàtó so ó dáa kí á bẹ̀rẹ̀ ní kí ó kásì parí rẹ̀ ó ti yé báyìí lẹ́sìn kí á jọ dìde òun náà ní fi ṣe kí ni jù òun náà ní ife ń dáa jù kọlọ́ọ̀bà kó san onkaluku wa ní ẹ̀sán olóore àwọn ọ̀dọ̀ kírun onkaluku náà ní ti mọ ibi tí a ó ti fi hàn subhanaka allah wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.
mo fa go.